ikú pagbe ọ̀pá tarótaró, ikú pàlùkò ọ̀pá tosùntosùn, ikú pa lékelèké ọ̀pá tòun tẹ̀fun. Gbajúgbajà olórin ẹ̀mí Bùnmi Akínàánú omijé ojú mi mà ti jáde láyé. Gbajúmọ̀ olórin ẹ̀mí nì Bùnmi Akínàánú Adéoyè ó ti jáde láyé o. Ọ̀kan lára àwọn tó súnmọ́ olóògbé ọ̀hún tipẹ́tipẹ́ Gbénga Samuel ló fìdí ìròyìn ikú rẹ̀ múlẹ̀ fún iléeṣẹ́ ìròyìn. Gẹ́gẹ́ bí Samuel ṣe sọ, nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ ìṣẹ́gun ló dákẹ́ sílé ìwòsàn kan nílùú Èkó. Ṣáájú ni obìnrin náà ti kọ́kọ́ dùbúlẹ̀ àìsàn fún ọjọ́ pípẹ́ tí àwọn akẹgbẹ́ rẹ̀ nídìí iṣẹ́ orin ẹ̀mí sì ń ṣàdúrà fún un. Ọ̀pọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀, olólùfẹ́ àti ọ̀rẹ́ rẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ṣèdárò rẹ̀ báyìí lórí ayélujára. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń ṣèdárò, àmọ́ kò sẹ́ni tó sọ bóyá ó ti papòdà tàbí kò tíì papòdà o. Kí wá làwọn èèyàn ń sọ? Lára àwọn tó ń sọ̀rọ̀ ó ní Mega Testimony. Lára àwọn tó súnmọ́ omijé ojú mi ní Mega Testimony tí òun náà jẹ́ olórin. Nínú àtẹ̀jáde tó fi léde lójú òpó Facebook rẹ̀, níṣẹ́ ló ń dárò. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé ọkọ̀ òun fà sí olórin ẹ̀mí náà tí òun sì pè é lánàá ọjọ́ ìṣẹ́gun, àmọ́ àwọn kò láǹfààní láti sọ̀rọ̀. Ó ní omijé ojú mi pé òun padà ní nǹkan bí aago 4 kù ìṣẹ́jú 4 ní ìrọ̀lẹ́. Ó sì dàbíi pé ìgbà ìkẹyìn tí àwọn yóò sọ̀rọ̀ nìyẹn o. Ẹni tó tún sọ̀rọ̀ lórí ikú ẹ̀ ó ní Samuel Jésù Akínadé Olúbùkọ́lá Rachel tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Samuel Jésù náà sọ̀rọ̀ lójú òpó rẹ̀. Ó ní ìrora ńlá ó ní ọ̀rọ̀ ikú rẹ̀ jẹ́ o. Àwọn olólùfẹ́ rẹ̀ ti ń bá a kẹ́dùn. Omijé ojú mi lójú òpó rẹ̀. Bẹ́ẹ̀ làwọn àmì ń sọ pé ìròyìn ẹlẹ́jẹ̀ lásán ni. Kí ló ti ṣẹlẹ̀ ṣáájú? Ṣáájú ni omijé ojú mi ti kọ́kọ́ ń ṣàìsàn tó sì ń lọ sí àwọn ilé ìjọsìn fún iṣẹ́ àdúrà láti borí àìsàn náà. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, lọ́dún tó kọjá ní fídíò kan jáde níbi tí olórin ẹ̀mí ọ̀hún ti jókòó sórí àga kan tí ẹsẹ̀ rẹ̀ méjèèjì sì wú tí wòlíì kan sì ń gbàdúrà fún ìwòsàn rẹ̀. Lẹ́yìn náà ni àwọn olólùfẹ́ rẹ̀ kò gbọ́ nǹkan kan mọ́ títí di àsìkò yìí tí ìròyìn ikú rẹ̀ gba ìgboro kan. Ìròyìn àgbéyẹ̀dó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà yín sábọ̀ láàríwúsí o. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wá. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.